Nígbà mìíràn, àwọn kan lè mẹ́ẹ̀. Àwọn oníṣègùn oníṣẹ́ abẹ lè ṣiṣẹ́ abẹ lórí aláìsàn tí kò tọ́ tàbí egungun tí kò tọ́. Àwọn ìgbà mìíràn wà tí a máa ń kùnà láti ṣètò tàbí múra sílẹ̀ fún àwọn ìdojúkọ wàhálà bíi àìdá ẹ̀jẹ̀ kan àti pé nígbà mìíràn àwọn aláìsàn máa ń ní kòkòrò àrùn nítorí pé a gbàgbé láti fún wọn ní oògùn apakòkòrò àrùn ṣáájú iṣẹ́ abẹ. Ara àwọn aláìsàn náà tún lè ṣiṣẹ́ lòdì sí àwọn oògùn ìkúnnilóorun tàbí kí wọ́n máa ní ìnira láti mí nígbà tí wọ́n bá wà lábẹ́ iṣẹ́ oògùn ìkúnnilóorun. Ní ilé ìwòsàn àárín gbùngbùn dọ́là ní Zambia, ìyáàfin Mashai ti fẹ́ ṣiṣẹ́ abẹ. Ó dára. Ṣé o ti ṣetán fún iṣẹ́ abẹ? Mo ti ṣetán dáadáa. Ó dára. Mo wá láti mú ọ lọ sínú yàrá iṣẹ́ abẹ. Kí a tó mú lọ sí yàrá iṣẹ́ abẹ àti kí a fún ní oògùn ìkúnnilóorun. Nọ́ọ̀sì kan wá láti béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Ó ní orúkọ rẹ ní jọ̀wọ́ kí lorúkọ rẹ? Mahmood Mashai. Ọ̀gbẹ́ni Malowisha gbọ́dọ̀ ṣe àrídájú ẹni tí aláìsàn náà jẹ́, irú iṣẹ́ abẹ tó fẹ́ ṣe àti ojú ibi tí iṣẹ́ abẹ náà yóò ti wáyé. Ọmọ ọdún 21 ni o. Bẹ́ẹ̀ni. Ṣé ìwọ ni ẹni náà tí ó buwọ́lu ìwé ìfohùnṣọ̀kan? Bẹ́ẹ̀ni. Ṣé oníṣègùn iṣẹ́ abẹ tó ti ṣàlàyé ìdí tó fi wá sí yàrá iṣẹ́ abẹ? Wọ́n ní àwọn máa gé eegun. Wọ́n ní eegun ẹsẹ̀ òsì ni àwọn ó gé. Ó rí dájú pé oníṣègùn oníṣẹ́ abẹ tí yóò ṣe iṣẹ́ abẹ náà ti ṣe àmì sí ibi ojú abẹ náà. Kí ni èrò rẹ tó bá jẹ́ pé ẹsẹ̀ ọ̀tún la fẹ́ gé? Wọ́n kọ̀ mí sílẹ̀. Ìdí nìyẹn tí a fi ṣe àmì síbẹ̀, ṣó o gbọ́? Lẹ́yìn náà ni wọ́n gbé ìyáàfin Mashai lọ sí yàrá iṣẹ́ abẹ níbi tí oníṣègùn oníṣẹ́ abẹ, oníṣègùn akúnnilóorun àti àwọn ikọ̀ iṣẹ́ abẹ yòókù ti ń dúró dè kí a tó fún ní oògùn ìkúnnilóorun. Àwọn ikọ̀ náà gbọ́dọ̀ ṣàyẹ̀wò ewu tó lè wà níbẹ̀. Nọ́ọ̀sì náà bi oníṣègùn oníṣẹ́ abẹ àti ti akúnnilóorun léèrè bóyá aláìsàn náà ní àwọn ohun aláìbánilára mu èyíkéyìí tí wọ́n mọ̀, ìṣòro ojú òpó mímí afẹ́fẹ́ sínú tàbí síta, tàbí ewu ìfẹ̀jẹ̀ púpọ̀ ṣòfò. Ṣé aláìsàn náà ní ohun aláìbánilára èyíkéyìí, ìṣòro ojú òpó mímí afẹ́fẹ́ sínú tàbí síta, tàbí ewu ìfẹ̀jẹ̀ púpọ̀ ṣòfò? Rárá. Àwọn ìdojúkọ wàhálà ìkúnnilóorun máa ń wọ́pọ̀ ní àwọn orílẹ̀-èdè tí kò bá ń ṣe àkíyèsí àwọn òdiwọ̀n mójútó. Nítorí náà, ó wá ṣe pàtàkì fún oníṣègùn akúnnilóorun láti ṣe àyẹ̀wò gidi fún ẹ̀rọ ìkúnnilóorun, ojú òpó mímí afẹ́fẹ́ sínú tàbí síta, àti ẹ̀rọ èémí, ìfàmú, àti àwọn oògùn fún ìtọ́jú pàjáwìrì. Àyẹ̀wò ìkúnnilóorun ti parí. Ẹ̀rọ ìwọ̀n afẹ́fẹ́ wà ní ìka aláìsàn náà láti ṣàkíyèsí òdiwọ̀n mímí rẹ̀ àti iye afẹ́fẹ́ ọkísíjìnì tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Lẹ́yìn náà, oníṣègùn akúnnilóorun náà fún aláìsàn náà ní oògùn apakòkòrò àrùn alábẹ́rẹ́ sínú iṣan rẹ̀ àti fìdí rẹ̀ múlẹ̀ fún àwọn ìlànà iṣẹ́ abẹ kan pé fífúnni ní àwọn oògùn apakòkòrò àrùn láàrin wákàtí kan ṣáájú gígé ojú iṣẹ́ abẹ lè dín ìdá kan nínú méjì nínú ewu kòkòrò àrùn ojú ibi iṣẹ́ abẹ kù. Láti ṣe àtúnsọ kí a tó fún ní lóògùn ìkúnnilóorun, ikọ̀ olùwòsàn aláìsàn gbọ́dọ̀ béèrè ìjẹ́ aláìsàn ti fìdí ìdánimọ̀ rẹ̀ múlẹ̀, ìlànà ojú ibi iṣẹ́ abẹ àti ìfohùnṣọ̀kan láti ṣe tí a fúnni, ṣé àmì ti wà lójú ibi iṣẹ́ abẹ, ṣé àyẹ̀wò ẹ̀rọ ìkúnnilóorun àti oògùn lílò ti pé pérépéré, ṣé ẹ̀rọ ìwọ̀n afẹ́fẹ́ ọkísíjìnì lọ́dọ̀ aláìsàn ń ṣiṣẹ́ àti ìṣọwọ́ ṣiṣẹ́ rẹ̀, ṣé aláìsàn náà ní ohun aláìbániláramú kankan, ìṣòro ojú òpó mímí afẹ́fẹ́ sínú tàbí síta, tàbí ewu tí ìsápánilórí, ìfẹ̀jẹ̀ṣòfò ju ìwọ̀n 500 mílílítà lọ. Oníṣègùn akúnnilóorun ti ṣetán láti fún ní oògùn ìkúnnilóorun. Maudi, máa fún ọ ní oògùn kan nísinsìnyí láti jẹ́ kí ojú rẹ ṣú, bẹ́ẹ̀ yóò sì jẹ́ kí o sùn lópin ohun gbogbo. Ohun tí mo fẹ́ kí o ṣe ni pé kí o farabalẹ̀ kí o sì máa mí. Láìpẹ́, ìwọ yóò sùn. Ó máa mí nípa èyí títí oorun yóò fi kùn ọ́. Ìyáàfin Mashai ti ṣetán fún iṣẹ́ abẹ. Fún irú iṣẹ́ abẹ yìí, òṣìṣẹ́ 6 ọ̀tọ̀ọ̀tọ̀ ló péjú. Ẹnìkan kọ́ láti kó ipa kan ní pàtó. Nọ́ọ̀sì náà ní kí wọ́n ṣe ìdánimọ̀ ara wọn pẹ̀lú orúkọ àti ojúṣe wọn.
The nurse asks them to introduce themselves by name and role. Mo fẹ́ béèrè pé àwọn ikọ̀ iṣẹ́ abẹ ṣe àfihàn ara wọn àti ojúṣe tàbí ipa tí wọn yóò kó nígbà tí iṣẹ́ abẹ bá ń lọ. Èmi ni oníṣègùn oníṣẹ́ abẹ àgbà fún iṣẹ́ abẹ yìí. A fẹ́ gé eegun ìsàlẹ̀ orúnkún ní ẹsẹ̀ òsì kan. Orúkọ mi ni Claire, èmi sì ni oníṣègùn akuniloorun. Orúkọ mi ni Sarah, èmi sì ni olùrànlọ́wọ́ oníṣègùn oníṣẹ́ abẹ. Kyra, nọ́ọ̀sì anunilára. Angela, ìránṣẹ́ inú ilé. Ṣé àrídájú orúkọ aláìsàn irú iṣẹ́ abẹ àti ojú ibi iṣẹ́ abẹ? Orúkọ aláìsàn wa ni ìyáàfin Mọ́dí Makai, obìnrin ọmọ ọdún mọ́kànlélọ́gbọ̀n. A fẹ́ gé eegun ìsàlẹ̀ ọkùnrin ní ẹsẹ̀ òsì látàrí ẹsẹ̀ òsì kan tó ti kú sára níbi kan. Kí wọ́n tó la ojú ọgbẹ́, nọ́ọ̀sì náà ṣe àyẹ̀wò pẹ̀lú àwọn ikọ̀ yòókù pé wọ́n ti ṣe gbogbo ìlànà dáadáa àti pé ṣé wọ́n ti gbèrú wọ́n sì ti múra dé ewu èyíkéyìí tó lè ṣẹlẹ̀. Ǹjẹ́ wọ́n ti fún un ní oògùn apakòkòrò àrùn fún ìdènà àrùn ní 60 ìṣẹ́jú sẹ́yìn? Bẹ́ẹ̀ni. Aláìsàn náà ti gba oògùn apakòkòrò àrùn ní 60 ìṣẹ́jú sẹ́yìn. Kí ni àwọn ìgbésẹ̀ ìgbanilà tàbí pàjáwìrì fún ewu ìfẹ̀jẹ̀ṣòfò? A kò retí ìṣẹ̀lẹ̀ tó lè gba ẹ̀mí àyàfi ìfẹ̀jẹ̀ṣòfò díẹ̀ tí a ní láti mójútó. Ǹjẹ́ aláìsàn náà ní àwọn àníyàn kankan? Kò sí àníyàn kankan nínú eléyìí. Nítorí náà, èmi kò sì retí ìṣẹ̀lẹ̀ èyíkéyìí tí ó lè gba ẹ̀mí kankan. Ṣé ẹ ti jíròrò àkókò iṣẹ́ abẹ náà? Bẹ́ẹ̀ ni, àkókò iṣẹ́ abẹ náà yóò tó 45 ìṣẹ́jú. Ṣé ẹ ti ṣe àrídájú wípé wọ́n ṣe àfọ̀mọ́ tónítóní àwọn irinṣẹ́? Bẹ́ẹ̀ni, a ti ṣe àrídájú wípé wọ́n ṣe àfọ̀mọ́ tónítóní àwọn irinṣẹ́ wọn sì wúlò síbẹ̀. Ṣé ìyọnu wà fún ẹ̀rọ kankan? N kò ní ìyọnu kankan báyìí, ṣùgbọ́n mò ń lo àwọn àdìpapọ̀ irinṣẹ́ tó yẹ fún iṣẹ́ abẹ tí a fẹ́ bẹ̀rẹ̀. Níparí, nọ́ọ̀sì náà béèrè lọ́wọ́ oníṣègùn oníṣẹ́ abẹ bóyá wọ́n nílò àwòrán yíyà fún iṣẹ́ yìí. Whether imaging is needed for this case. Láti ṣe àtúnsọ, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní la ojú ọgbẹ́, ikọ̀ oníwòsàn náà gbọ́dọ̀ rí dájú pé gbogbo ikọ̀ oníwòsàn náà ti ṣe àfihàn ara wọn pẹ̀lú orúkọ àti ipa tí wọ́n yóò kó, ṣe àtẹnumọ́ orúkọ aláìsàn, iṣẹ́ abẹ àti ibi tí lílà ojú ọgbẹ́ náà yóò ti wáyé. Ṣe àyẹ̀wò bóyá ó ti gba oògùn apóró fún ìdílọ́wọ́ àìsàn ní 60 ìṣẹ́jú sẹ́yìn. Ṣe jíròrò àwọn ìṣẹ̀lẹ̀ tó lè gba ẹ̀mí èyíkéyìí tó lè ṣẹlẹ̀ bí ìfẹ̀jẹ̀púpọ̀ ṣòfò. Ṣe àrídájú wípé wọ́n ṣe àfọ̀mọ́ tónítóní àwọn irinṣẹ́. Ṣe àyẹ̀wò bóyá ìyọnu wà fún ẹ̀rọ kankan àti pé ṣe àyẹ̀wò bóyá ètò ìyàwòrán pàtàkì wà ní ṣíṣàfihàn. The team is now ready to make the incision and begin the operation. The Ikọ̀ náà ti operation ṣetán will láti ṣe take ìlà 45 ojú abẹ náà minutes. kí wọ́n sì The bẹ̀rẹ̀ patient iṣẹ́ is abẹ náà. having her leg Iṣẹ́ abẹ amputated náà yóò due tó to a ìṣẹ́jú melanoma. 45. Mrs. Machai Ẹsẹ̀ will be aláìsàn náà yóò closely jẹ́ gígé monitored látàrí throughout àìsàn by jẹjẹrẹ awọ ara. Oníṣègùn akuniloorun yóò máa mójútó ìyáàfin Machai dáadáa-jalè. Lẹ́yìn ìṣẹ́jú 45, 45 iṣẹ́ abẹ náà minutes ti later, parí. and the Ṣùgbọ́n operation kí is ìyáàfin complete. Machai tó lè kúrò ní yàrá But iṣẹ́ before abẹ, Mrs. Machai can àwọn leave the àyẹ̀wò operating ìkẹyìn kan theatre, gbọ́dọ̀ wáyé. some final checks Nọ́ọ̀sì náà must yóò be carried dárúkọ out. iṣẹ́ abẹ tó The ṣẹ̀ṣẹ̀ parí, nurse names the yóò sì procedure béèrè they've fún just performed ìṣàrídájú and láti asks ọ̀dọ̀ for àwọn ikọ̀ confirmation náà. from the team. A ṣẹ̀ṣẹ̀ parí ẹsẹ̀ ìsàlẹ̀ orúnkún gígé fún ìyáàfin Maud Makai, obìnrin ọmọ ọdún 21 láti wọ́ọ̀dù iṣẹ́ abẹ obìnrin. Nọ́mbà fáìlì rẹ̀ ní 5451 àti 15. Lónìí, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2015. Bẹ́ẹ̀ ni. Ikọ̀ náà gbọ́dọ̀ The team ka must gbogbo àwọn count all the irinṣẹ́ abẹ surgical náà, instruments, kọ̀ìnkọ̀ìn, aṣọ ìtọ́jú sponges, egbò àti àwọn gauzes, abẹ́rẹ́ láti rí and dájú pé wọn needles kò gbàgbé to nǹkan make kan sure sínú nothing aláìsàn has náà. been Mo left béèrè inside lọ́wọ́ the nọ́ọ̀sì patient. anunilára láti ṣe àrídájú àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Pípe àwọn irinṣẹ́. Òǹkà irinṣẹ́ fún ìgbà ìkẹyìn jẹ́ ṣíṣe, ó sì ṣe déédéé pẹ̀lú ti òǹkà ìbẹ̀rẹ̀. For this Fún iṣẹ́ abẹ yìí, operation, a tissue àpẹẹrẹ sample was ẹ̀yà ara taken kan ni a prior mú to ṣáájú surgery, iṣẹ́ abẹ
However, if tó bá yẹ ní appropriate at this ìkóríta yìí, stage, àpẹẹrẹ ẹ̀yà tissue ara ni a samples gbọ́dọ̀ should be máa mú taken kí a and sì fi labeled. àlẹ̀mọ́ sí lára, a sì They gbọ́dọ̀ should kà then wọ́n be jáde read láti gbọ́ aloud, pẹ̀lú orúkọ àwọn including the aláìsàn. name of the patient. Ǹjẹ́ àwọn ènìyàn Were kankan there wà any lórí ẹ̀rọ concerns on any èyíkéyìí equipment tí ẹ lò used lásìkò during iṣẹ́ surgery? abẹ? Àpẹẹrẹ ẹ̀yà ara aláìsàn ni a ti fi àlẹ̀mọ́ sí lára, ó sì ní orúkọ aláìsàn, ọjọ́ orí, abo tàbí akọ, nọ́mbà fáìlì, irú àpẹẹrẹ ẹ̀yà ara náà àti ìdánwò tí a ní láti ṣe. What Kí are ni the key àwọn concerns for ènìyàn tó ṣe recovery? kókó fún ìmúpadàbọ̀sípò of the àti patient? ìbójútó We are more worried aláìsàn? about A máa ń dààmú púpọ̀ lórí swelling of the wíwú stump, àgékù, ẹ̀jẹ̀ dídì hematoma àti formation, ìkórajọ pẹ̀lú lẹ́yìn also iṣẹ́ abẹ. Fún èyí, mobilization a ó after pe surgery. ẹ̀ka ètò ìtọ́jú pẹ̀lú For this, we ohun involve àfojúrí physiotherapy láti ṣe department help. ìrànwọ́. Lẹ́yìn iṣẹ́ abẹ, a gbọ́dọ̀ tọ́jú aláìsàn lọ́nà tí yóò fi padà bọ̀ sípò. Àwọn àmì tó ṣe kókó gbọ́dọ̀ jẹ́ mímójútó lẹ́ẹ̀mẹrin ní gbogbo ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Àwọn omi inú ìṣàn IV gbọ́dọ̀ jẹ́ mímójútó àti àtọ̀jáde gbọ́dọ̀ jẹ́ mímójútó. Aláìsàn náà gba oògùn ikúnilóorun ti ọ̀pá ẹ̀yìn. Nítorí náà, mo fẹ́ fún un ní àlàyé, ẹ̀kọ́ àti ọ̀rọ̀ wípé kí ó fi ẹ̀yìn rẹ̀ sùn fún wákàtí 8 kí ó sì gbé ẹsẹ̀ rẹ̀ sókè. Láti ṣe àtúnsọ, So, to recap, kí aláìsàn tó kúrò ní yàrá before iṣẹ́ the abẹ, patient leaves the nọ́ọ̀sì operating náà room, gbọ́dọ̀ ṣe the nurse àrídájú should pẹ̀lú verbally ọ̀rọ̀ ẹnu, confirm orúkọ the iṣẹ́ name abẹ, of the irin procedure, iṣẹ́ náà, that kọ̀ìnkọ̀ìn instrument, àti àwọn punch, òǹkà and abẹ́rẹ́ needle gbọ́dọ̀ pé. counts have Rí been dájú pé àwọn completed, àpẹẹrẹ ẹ̀yà ara ti ní that àlẹ̀mọ́ lára specimens have been àti pé labeled, àwọn ka àwọn and the àlẹ̀mọ́ náà labels jáde read láti gbọ́ aloud, pẹ̀lú orúkọ aláìsàn including náà. the patient's Bóyá name. ẹ̀rọ kankan ní ìyọnu tó Whether nílò there are any àtúnṣe, equipment àti problems to oníṣègùn be oníṣẹ́ abẹ, addressed. oníṣègùn And the akúnilóorun surgeon, àti nọ́ọ̀sì gbọ́dọ̀ anesthetist, jíròrò àwọn and kókó nurse àníyàn fún must discuss what the key ìmúpadàbọ̀sípò concerns àti are for ìbójútó aláìsàn recovery and yìí. management Kò sí of ewu this báyìí fún patient. ìyáàfin Mashai It is láti now fi safe for yàrá Mrs. iṣẹ́ abẹ sílẹ̀. Machai to leave the operating A field. ṣe àtúnkọ The ìwé World Health àyẹ̀wò iṣẹ́ Organization abẹ surgical aláìléwu safety fún checklist àjọ tó ń was mójútó ètò piloted in ìlera 8 cities àgbáyé around ní the ìlú world 8 káàkiri and àgbáyé. was found to A sì rí i reduce pé ó post-operative dín àwọn complications and ìdojúkọ death wàhálà by more than lẹ́yìn half. iṣẹ́ abẹ The àti ikú surgical safety tí àwọn checklist èèyàn kú ju should ìdá always mẹ́ta be lọ. used Ìwé àyẹ̀wò before iṣẹ́ abẹ anesthetic is aláìléwu given, náà gbọ́dọ̀ jẹ́ before a lílò surgical kí a tó incision is fún made, ènìyàn ní oògùn and before the ìkúnnilóorun patient leaves the kí iṣẹ́ operating abẹ field. tó wáyé àti kí Following a aláìsàn checklist tó fi yàrá really iṣẹ́ does abẹ save sílẹ̀. lives. Ti tẹ́lẹ̀, Every ìwé medical àyẹ̀wò máa ń profession kóni yọ nínú has a ewu duty àti pé to adhere gbogbo to it. akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ní ojúṣe láti tẹ̀lé gidigidi.